wa mi ni Olóyè Ismail Oladeyinde Olaji o jẹ olóró ogun ìgbẹ́ ọ̀rọ̀ Lagos. Ìyá tó bí mi ó jẹ́ ọmọ pẹ̀lú àwọn onígbò lóde ìlú Ògbò ṣe múre táwa lóde ìdóyè. Bàbá tó bí ìyá mi òun ni Late Chief Yusuf Afuapẹ́ Falola ó jẹ́ pẹ̀lú àwọn onígbò lẹ́yìn tó gbéṣẹ́ ni bàbá wa tó wà ńbẹ̀ lẹ́yìn Chief Latif Adéribigbé Adọ́sẹ̀ ló bọ́ sí orí ìkẹyìn. Wọ́n ti má lọ jìnà gẹ́gẹ́ rántí lẹ́yìn tí bàbá wa rẹ̀ gbéṣẹ́ bàbá tó bí ìyá mi. Èmi mo ṣe chairman Ọ̀pẹ́lúà in council nígbà tó fẹ́ mú Olóyè Ọ̀pẹ́lúà mi. Bíṣ tó jẹ́ pé àwọn tó qualify náà wọ́n tó ní mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nígbà náà tí Ọlọ́run dẹ̀ sọ pé Olóyè Latif Adéribigbé Adọ́sẹ̀ òun ló borí gẹ́gẹ́ bí ọmọ òye. Ṣé èmi chairman tó yàn tí mo dẹ̀ fa láwọn àgbàlagbà lé lọ́wọ́ ìdúró yẹn bí ngbà náà. Ọdún tá à ń ṣe yìí ọdún ẹlẹ́gba àwọn bàbá wa kù. Ó jẹ́ ọdún tí pẹ̀lú àwọn onílò ó jẹ́ òun ni custodian ìṣẹ̀ṣe ẹlẹ́gba owó ẹ̀ ló wà. Ó jẹ́ pé kó tó di kó máa sọ pé ìjọba yìí òun máa ṣèrántí bàbá ńlá wa Ọlọ́finrun tó jẹ́ pá sọ fún gbogbo àwọn ìdẹ́jọ pátá máa mọjọ jáde á lè fún wọn nígbò bàbá yìí ni ọkọ tó ṣe òun gẹ́gẹ́ bí ọ̀pẹ́lú àwọn onídò tó jẹ́ pọ̀sítọ́rí àtẹ́lẹ́gbà àti ẹni tó bá jẹ́ ibáyégbà lọ́jọ́ máa jókòó mú ọjọ́ ọ̀hún kó tó di kan máa gbé jáde fún gbogbo àwa ọmọ awo. Ẹ tó bá jẹ́ ìwọ̀n jẹ́ incumbent ibáyégbà gẹ́gẹ́ bí ètà ń ṣe lọ́wọ́ yìí bàbá wa fàtáyà rẹ̀ mú ọjọ́ra òun ni ibáyégbà lòde ìdó lénìí. Lánàá bàbá wa Òkèídé Ọdẹ́sanya Ọlọ́tọ̀ tìlú Ọ̀tọ̀ kábíyèsí ni wọ́n àwọn náà gbéṣẹ́ ń bẹ̀. Kó tó di kó bọ́ sí ọwọ́ ẹ̀rù mi. Ta ni Ọlọ́fin? Ìtàn ńlá ló ń béèrè. Ọlọ́fin àtẹ̀bóyè náà pé gẹ́gẹ́ báwọn ọmọ tó ní wá mọ́ ṣe pàtó ẹ̀. Ọlọ́fin àtẹ̀bóyè pẹ̀lú àbúrò ẹ̀ tó ń pè ní olúwo ńlá lọ́jọ́ gbéra láti ilé-ìfẹ́. Láti ilé-ìfẹ́ tó ń dẹ̀ jíjọ gbéra yẹn lọ ń gbébọ̀ bẹ́ẹ̀ ó láwọn ibi kan dé dédé wọ́n ń pè ibi kan ní ìbèṣe igbó àbèṣe náà ń gbébẹ̀ wọ́n débẹ̀ náà. Ṣùgbọ́n nǹkan tí wọ́n bá ní pé wọn ò lè dúró àbúrò wọn tó jẹ́ olúwo ńlá yẹn bàbá aláwo ni. Bàbá aláwo olúwo ńlá yẹn tó bá dá fáfá yìí ó tún ní oṣù náà lọ pè ní olúwo ńlá ọmọ oṣù. Lẹ́yìn a sọ pé ọ̀pẹ́ lù àwọn ọmọ oṣù ó ní ìdí tó fi ń dọ̀pẹ́ lù àwọn ọ̀rọ̀ adébẹ̀rẹ̀ gnc nígbà tó ń bọ̀ títí tí tó bá ju oṣù yẹn tó bá fẹ̀gbẹ́ lélẹ̀ a sọ fún ọlọ́fin pé àti ìdìbò tá a máa dúró pípé ibi tí oṣù yìí bá dúró sí ibẹ̀ ni ibùdókò àwọn òkòrí wọ́n ṣe gbé títí tí nìyẹn wọ́n débi tí odò ti pé sí mẹ́ta bí tá a pè ní èbúté mẹ́ta. Èbúté mẹ́ta mo la máa tún gbàgbà tó rí gbódò yìí kú sí mẹ́ta nígbà tó dá fáá tó máa wò ó lójú.
láwọn tí lèmi náà máa dúró mi nípa tó ní báwọn tẹ̀síwájú títẹ̀síwájú yẹn bá tọ́ ń gbé ibi tá à ń pè ní ìdórílẹ́nì tó dáfá tó ju oṣù yẹn dúró nígbà tó oṣù yẹn dúró ó ń sọ fún ọlọ́fun pé ibi la máa dó sí ìyẹn ló ń pè ní ìdò ibẹ̀ ni wọ́n fi ṣe ipò tó pò láti gbà náà lọ jẹ́ rántí pé nígbà tí wọ́n débẹ̀ wọ́n bá arábìnrin kan wọ́n ń pe onítọ̀hún ní àìná ọlọ́pọ̀n ọ̀pọ̀ ẹ̀ ló jẹ́ ọlọ́pọ̀n ó jẹ́ ọmọ ìjẹ̀bù iṣẹ́ ẹja náà ni ọ̀pọ̀ ẹ̀ ń ṣe tó bá ṣe lọ tó bá gbé fún òun máa yan ẹja àìná yẹn tó máa yan ẹja tó bá yan àgbè kiri lórí ìgbè tá a sọ yìí náà gẹ́gẹ́ bí àwọn bàbá wa wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa nígbà tó yá ọ̀rọ̀ dé láàrin àwọn ọmọ ọlọ́fin táwọn bàbá ń pè ní ìdẹ́jọ́ débi pé kàkàkà ìtàn ọlọ́pọ̀ yìí ó mú ẹjọ́ bófin fún ọlọ́fin ó gbéra ó gba ilẹ̀ bíní lọ orí ilẹ̀ bíní tó gbà lọ gẹ́gẹ́ bí pé wọ́n ti rò pé ẹni tó láṣẹ ń gbà náà lọ́ba lílọ tí wọ́n lọ síbẹ̀ ọba àbírí ná àwọn jagunjagun ẹ̀ pé wọ́n wá nígbà tó máa dé wọ́n ń pè kínní kan ní àkòbí àkòbí yẹn ọ̀pá wọ́n fi ń ṣe ó máa wà ní odò torí àwọn àkòbí yẹn làwọn ń rí tó ń da ṣàkàbùnà ìbọn gbogbo ẹ̀ sílẹ̀ wọ́n ṣe bí ọlọ́fin ti lé ambush orí ó lélẹ̀ ọlọ́run ti bá ọlọ́fin àtẹ̀wé ìṣe ó kátó gbogbo àwọn tó wá nígbà yẹn ó wá fèèyàn kan ránṣẹ́ padà irú ẹ̀ tún wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì wọ́n ṣe àwọn apẹ́ láti wá mú ọlọ́run fún wọn ṣe nígbà tó mọ̀ pé ìlà kẹta irú ẹ̀ tún ṣẹlẹ̀ kò tún sọ́nà tó fẹ́ gbà bọ́n ti ń wá ọlọ́fin náà ló ń pa wọ́n tó dẹ̀ fi èèyàn kankan ránṣẹ́ sí ẹni tó fi ránṣẹ́ sí wọn nígbà táwọn náà jókòó lọ́hùn-ún ló bá sí lóde àwọn ọmọ wa báwọn ṣe máa mú ọlọ́fin àtẹ̀bóyè wọ́n dẹ̀ ná ọjà ọjà ìgbó tí wọ́n ná iná darapọ̀ tó wá tan ìyàwó ọlọ́fin tó ń pè ní àjàkò ajáyé iná tàn ọkọ̀ iyùn paori owó ẹyọ tó ń ná ọgbà náà oríṣiríṣi kan wọ́n fi tọ́jẹ lórí wọ́n fi kíní tọ́jẹ lébi pé ó gbà láti sọ àṣírí ọlọ́fin fún wọn lórí wọ́n ṣàṣírí ọlọ́fin fún wọn tán àwọn ẹ̀ náà wọ́n wá oṣiṣẹ́ báyìí máa mú wọ́n ṣe káàtù ẹ̀ ní mímú tán mú dáhùn kò mọ̀ pé inú ń gbénú kò dé ń gbòde lórí ó débẹ̀ tán ó fa owó nígbà tó ń ro mí pé arákùnrin ni wọ́n máa bẹ lórí ni wọ́n bá ní àwọn ìgbìmọ̀ wọn wá aṣọ pé kọ́ má ṣe bẹ́ẹ̀ o wọ́n lọ kọ́ ilé tí ò ní lójú wọn fi sínú ẹ̀ inú ilé tí ò lójú yẹn lọ́ fi sí wọ́n rẹ̀ pa kàkà kó jẹ́ pé wọ́n máa gbúrò pé ọlọ́run ti kú kó bá di lóru agbúrò gìrìgìrì ẹsẹ̀ tó bá yá wọn agbúrò alátakolówó nígbà tó wà lóde ìlú ẹ̀ tó bá yá máa gbúrò pẹ̀lú oríṣiríṣi ìlú abájú ó wá di gbòdè ìlú dàrú àwọn agbóyún wọn wọn ọ̀bí àwọn ogbò ìlú kò tòrò wọn bá ń dá fá lórí ẹ̀ láàrin ara wọn pé àbí tó bá tú arákùnrin ilẹ̀ kó máa lọ́bí tó ti wá kó máa lọ́bí tó ti wá kẹ̀ òun náà bá níbi tó ń wá ìdí tẹ́hùn lọ nù ṣùgbọ́n olúwo ńlá tá à ń pè ní ọ̀pẹ̀lú àléèdè ó gbéra láti ojú èdè wípé òun wá ọlọ́fin lọ nígbà tó débẹ̀ ó sọ èdè tó sọ ọjọ́ náà lọ ọlọ́fin fi mọ̀ wípé olúwo ńlá ó tún wá mi délẹ̀ yìí ọ̀pẹ̀lẹ̀ yìí mà ní wà o ibi tó rúkọ ọ̀pẹ̀lú àti jáde nìyẹn tí wọ́n ń pèlé ní pé ọ̀pẹ̀lú àwọn ìwà òun ló sọ ní ọ̀pẹ̀lẹ̀ yìí mà ní wà o àwọn èpè ní ọ̀pẹ̀lú àwọn ìwà.
Lieutenant here, o no pe ni oba ni bo. O je lieutenant ni oko. O no wo pe o ma tin lo si bi osupa meji meta. O pe lo ma ide. O lu nla, o no gbe ra. Gbe ra do no gbe ra. O pa de ara won lo. O ti di pe o ti ba Olorun so. O ti gba pe o wa wale ta lu. Abalawo e je o debe ba do ti gba o je ma ara ti ntu won iyawo oba mi ni na o je pe o ka wonu ba se ni bi omo yen omo ti mu pelu aba so fun lieutenant e pe o ya lo gba e bi yen ni oba ni ko na lo gba e o ni to mu ni iyawo oba mi ni pe ti o di fo na ni oluwo lada so won de pada de so de do awon bini won ko orijinji ebu won ninu ebu yen won ko wa to wa laarin opelu atomadito so je pe awon mejeji won jo ri lebe eri won ti o baba won dede oni won mo ti won se won ni orin kan to bi so won po nbe won ni awo wa ti se ọjọ́ ti pẹ́ o àwọ̀ ọ̀pẹ́ ọmọ òun pẹ̀lú ọba ní kò rèébí rèébí ní bàbá gbáwo àwọn àjò èyí kó kó aṣọ ọ̀nà ọ̀bí ni ó kò máa tú lórí àwọn ọmọ ẹni mọyúnyí kò sí mọ́ ó àtẹwọ́ ìbẹ́sẹ̀ ẹ̀ẹ́dù orí iná bọ̀ iná ń pè gbogbo aṣọ tán ta bọ̀ bí ní àdéhùn ni láàrin ilé ọ̀pẹ̀lú àtọ̀ba ní kòrò ìyẹn ló fi jẹ́ pé ọ̀rọ̀ oṣù lójú ọ̀gá aládé kò tó lọ́dẹ̀ kò lè mú jà wá nǹkan tó fa olórí ọ̀gá aládé gbà yẹn ni world press inquiry tó wá ní 1933 ọ̀rẹ́sọ́ pẹ̀lú àlórígbà bàbá nípòrò ádámọ̀ ló wà lórígbà ńgbà òun náà dẹ̀tún ló wà gẹ́gẹ́ bíi ẹ̀tọ́ ẹ̀jẹ̀ ọ̀gá aládé tán wà lórígbà ńgbà náà so má tán bèrè pé parí lórí ilé mi lórí mi so mo ṣe kọ́ nìyẹn jọ náà lọ so ọlọ́sìn jẹ́ bàbá ńlá àtẹ̀kóyè ẹgbẹ́ lẹ́yìn ìpè ogun ní tòde ní ọ̀rọ̀ ẹlẹ́lẹ́gba yìí ló fi wá ní ìrántí ẹ̀ ìyẹn ló fi jẹ́ pé kò sílé àwọn ọmọ ọlọ́fin tí wọ́n ní òòṣà yìí ṣùgbọ́n ó wá yàtọ̀ lórí tapọ̀ ni ẹ̀rí ìyẹn ló fi mú ohun wípé ọ̀hún ọ̀fin ní àṣejí jù lọ ọmọ jù àwa jùlọ ti ilé pupa lòdè ọ̀tọ̀ ẹ̀rí ilé pupa lòdè ọ̀tọ̀ ilé òòṣà ẹlẹgba náà ṣùgbọ́n ẹlẹgba yòówù tó ń bẹ̀ lòdè ìlú ẹlẹgba ti tó ó dẹ̀ ti wà nínú àtayébáyé wọn ti fi sí pé tí ọ̀pẹ̀lú àbá ti fẹ́ ṣe ọdún gbogbo àwọn ọlọ́sìn tó jẹ́jẹ́ tó pátá náà màmá á ti jẹ́ gbogbo wọn rán fọ́nká sórí ilẹ̀ nígbà náà ohun tó dẹ̀ tó kún fún ọ̀pẹ̀lú ìgbọ̀rọ̀ ẹlẹ́gba owó yìí lọ so ó ti ṣe rí nìyẹn. wọ́n máa ń gbẹ̀gbẹ̀ lórí ẹlẹ́gba ń sọ yìí bẹ́ẹ̀ ni ṣé ó ní nǹkan ṣe láti lórí ẹlẹ́gba tó láì bẹ́ẹ̀ ni nígbà tí àwọn rìjì àwọn colony of the day tí wọ́n fẹ́ gba òde ìdòńjọ́ náà lọ wọ́n ní kí ibi tí lagos terminal wà lénìí ibẹ̀ ni orírun ọ̀pẹ̀lú àwọn ẹni palace ẹ̀ wà ibẹ̀ ni wọ́n ti fún ní ibi tá à ń pè ní ojú ẹlẹ́gba ẹ̀rí ibẹ̀ ibẹ̀ ni kó dúró sí ọ̀pọ̀ à nígbà tó débẹ̀ ó rí pé bẹ́ẹ̀ ò lè gbà ń torí dídẹ̀ ló fà torí òòṣà ẹlẹ́gba tá à sọ yìí ibi tó bá wà bí etí omi lọ òòṣà yìí máa ń dúró lọ́sí tó bá kàn lọ́tún á kàn ọlọ́sà tó bá kàn lọ́sà á kàn fún ọlọ́kùn
ìyẹn ló fà á tó fi fi rẹ̀ ẹ́lẹ̀ tó ní òun awájú síbi tí ó wà lóde òní lóde ológun òde ológun tádẹ wa yìí àwọn bíyún àwọn colony of the day wọ́n gba ibẹ̀ lọ́wọ́ ọlọ́tọ̀ ẹ̀rí ọdẹ wọ́n gbà ní ọwọ́ ọlọ́tọ̀ wọ́n dẹ̀ fún ọ ní compensation ẹ̀gbọ́n oúnjẹ apapa quarters lọ ń pè nígbà pé lápá ròdù apapa quarters lọ ń pè nígbà náà lọ́hùn wọ́n gbà wọ́n dẹ̀ fún ọ ní compensation wọ́n dẹ̀ relocate àwọn ọ̀pẹ́lú à Ibai. Wọ́n dẹ̀ sọ fún bàbá wa ọlọ́tọ̀ arókùsà wọ́n ránṣẹ́ wọ́n sọ fẹ́mi náà gẹ́gẹ́ bí ọmọ ìlúgbẹ́ tó lórókùn ilẹ̀ wọ́n sọ fún mi wọ́n dẹ̀ sọ fún gbogbo oníkálukú fáwọn amọ́tọ́ wọ́n dẹ̀ mú abẹ̀rẹ̀ àánú làwọn àkìdè àdúpẹ́ pé kọ́lọ̀ jẹ́ ká ṣe púpẹ̀ lórí kọ́lọ̀ má fi lè já ṣe mọ́ fún wa kí gbogbo wa tàjọ sọdún yìí wọ́n á máa dẹ̀bí báyìí ká máa fi rí lára bó ṣe lu máa tò nínú ètò má bàjẹ́ ìtaburú máa wọ nàìjíríà ìjọba tuntun tó ń bọ̀ yìí aṣíwájú bọ́lá àmẹ́ẹ̀tò tó bá di ọ̀pọ̀ tó bá di may 29 a ṣe fún àárín ilẹ̀ a débẹ̀ gbò a dètọ́ a dẹ̀ máa ti kú ẹ̀ gọ́vnọ̀ wa náà sanwó-olu àsìkò àtúmọ̀ tù wá lára a dẹ̀ túmọ̀ ṣe òde ìgbó ní bàjẹ́ owó yọ bí ṣẹlẹ̀ pátá àbá òníyà ẹ̀kọ́ níwọ̀n àṣọdún ayọ̀ àti àdúpẹ́ ọṣẹ púpọ̀. Àwọn tó ní pé èkó ń ṣe ní mass land ẹfún àyẹ́dà kí la lè ẹfún alọ́ọ̀kan fún ọ̀sán. Torí òye wọn ni onítàlùkù ló ní orí mi èkó gba onílé ó gba àlejò mọ́ra fún àwọn bàbá wa ni ó ní gbogbo ẹ̀yìn àlejò ẹ bá wọ̀lù ẹ máa sóríire ẹ máa rí jẹ ẹ máa rí mu ẹ máa kọ́lé ẹ máa ra ṣùgbọ́n ẹ tó bá ní tọ́mi èkó báwo a ṣe a tún túta mọ́ lọ́wọ́ a tún dànù mọ́ lọ́wọ́ èkó lórí nu báwo orí ṣe wà àwa àbí níta wà ń bẹ̀ òun lọ́ba àdó èkó àti gbogbo àwọn white cap ti kan jáka nígbèrè a wà pẹ̀lú wọn gbogbo wa ní ọmọ èkó so èkó ò ní bàjẹ́ o àdúrà wa dẹ̀ máa gbà bẹ́ẹ̀ ló ṣe máa rí o ẹ̀ṣẹ́ púpọ̀ kan.